a tún ti dé láàárọ̀ gẹ́gẹ́ bí ṣe wa láti mọ̀ mú àwọn ilé tá a kó wá láti agbolé wa kàkà tán. Wọ́n ní iṣu wọn ló paradà, wọ́n ló dín, wọ́n ní àgbàdo wọn ló paradà, wọ́n ló dẹ̀kọ. Èrè ìyẹn paradà ó di àkàrà tàbí kó di èkuru nítorí tí gàrí bá paradà ó di dandan kó jẹ́ èkuru. Àti wọ́n á dùn. Ìyá ló di ẹgbẹ́ rẹ̀ fáwọn ohun tí ó ń jẹ́kù. Ebi gangan lèmi wọ̀ kúkú ní ìfẹ́lò mí ìsemi èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ kábíyèsí ọba ládílé sọ bẹ́ẹ̀ mo súnmọ́ ba níwọ̀n ìgbèjẹ́ mo jìnà sọ́ba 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 níwọ̀n ìgbèjẹ́ èmi gangan ni ọ̀ríjínà ọba èmi gangan lọba ọba gangan ọríjínà kábíyèsí ọba rivan akínolú ọba ti ìlú èkó náà ló sọ bẹẹ lánàá fún ilé ẹjọ gíga kan tó wà ní ìlú èkó ní iwájú adájọ àgbà ńbẹ ibi tí kábíyèsí sọ pé ẹ wo mo wá fúnra mi kẹ lè rí mi ẹ gbóná ṣé ọba ṣé kò tọ sí mo ti wá sí ìyẹn tó sọ fún ọtí kábíyèsí ọba lábẹ tí wọn fi sọ bẹẹ ni ẹjọ tí àwọn ọmọ ọba kan tí wọn pè yẹn adédọyìn adébíyí àti rasheed mọdílé tí wọn pè láti tako kábíyèsí ọba rímọ àti olú pé oyè ọba tí kábíyèsí jẹ yìí kò tọ sí láti gorí ìtẹ àwọn baba ńlá baba rẹ kò tí ì kan kábíyèsí ṣùgbọn kábíyèsí wa sọ fún wọn pé adájọ my lord kò sí ohun tó ń jẹ bẹẹ lẹyìn sù kẹlẹ yóò fò ni wọn ni ẹdun náà ṣé èèyàn ò wà kọlé lórí ohun tó jẹ pé kò sí kankan mbẹ tó jẹ òfo oníkẹ ti mọ pé òfo àtòfo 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 òfo báyìí náà òun náà ni ó kọ pọ sí èmi gangan lọ bá aládé tó jẹ ká jẹ ìtọ́sí. Kábíyèsí ọkọ mi alábí o ti n kí mi náà wọ̀ náà ọ̀rọ̀ yìí ti yé wà lólórí alóye mi wà yé mi tán wà lólórí ọ̀rọ̀ oyè rẹ̀ gbọ́dọ̀ fi àyè gba ìdìtẹ̀ gbàjọba ẹ̀ gbọ́dọ̀ fàyè gbà rárá àti rárá bàlárábẹ̀ tinubu àti ẹni tó jẹ́ igbákejì ààrẹ ẹgbẹ́ àwọn agbẹjọ́rò lórílẹ̀‐èdè ìyàwó ló ń sọ bẹ́ẹ̀ fún gbogbo ọmọ orílẹ̀‐èdè nàìjíríà ẹni tó jẹ́ adarí àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC ìyẹn aṣíwájú Bọ́lá Ahmed Tinubu Jaga Bámbọ̀gù àti igbákejì ààrẹ ẹni tó jẹ́ igbákejì ààrẹ fún àwọn agbẹjọ́rò lórílẹ̀‐èdè nàìjíríà àti àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣojú ṣòfin ilé wa ni wọ́n ti ń sọ fún gbogbo ọmọ orílẹ̀-èdè nàìjíríà báyìí wọ́n ní gbogbo èèyàn ọmọ orílẹ̀-èdè nàìjíríà mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ìdìtẹ̀ gbàjọba ò kì í ṣe ohun tó dáa rárá o wọ́n ní ìbẹ̀rẹ̀ ogun là ń rí kò sẹ́ni tó ń mọ ìparí rẹ̀ lọ́ba ni gbogbo wa pátápátá lọ́kùnrin lóbìnrin lọ́mọdé àti lágbà ẹ jẹ́ yàgò fún ká sún mẹ́yìn wọ́n nítorí pé ìjọba tó wà lóde báyìí ìjọba tó jẹ́ wípé ó láre tó sì ń pinre tí kan òjù kan ni wọ́n ní ẹ má wàá jẹ́ ká àti ìyọwọ́ wọn kúrò nínú kílàńkò báyìí bá ìròyìn pọ̀ jù bẹ́ẹ̀ lọ lágbolé wa láàárọ̀ yìí níbi tá a ti rí inú yàrá wa tí a ti rí tinubu tó dúró àti bàlárábẹ̀ ubani tí gbogbo wọn dúró táwọn sọ fún gbogbo ọmọ orílẹ̀-èdè nàìjíríà pé káì ẹ gbọ́dọ̀ dìtẹ̀ gbàjọba ẹ má fi àyè gbà á rárá torí kò kì í ṣe ohun tó dáa. Gẹ́gẹ́ bí orúkọ mi tẹ́ ẹ ti mọ̀ mí lánàá kó tó dùn ní nítorí pé ẹ̀kọ́ ti ló kọ náà ìbá àjẹ́ jíjẹ ìbá àsì jẹ́ wíwà mọ́ wọ́n ní transformer tí ò gbọ́dọ̀ lánàá kẹ́ mọ́ sínú blackout àmọ́ kò sọ gbọ́ ó dàbẹ́ nípa ọ̀rọ̀ òní rí bẹ́ẹ̀ nípínlẹ̀ èkó àwọn eléyìí máa wà ní blackout fún dídí bí ọjọ́ mẹ́ta sí márùn-ún pàápàá ni wọ́n fi wà ní okùn birimubirimu. Iléeṣẹ́ eléyìí tí ó ń pèsè iná mọ̀nàmọ́ná ìyẹn ní ìpínlẹ̀ Èkó Èkó Electricity Distribution Company wọ́n ti sọ̀rọ̀ jáde síta wọn ni kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe ẹ máa wà ní blackout yẹn àwọn wo òun ni wọ́n bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ àwọn tí wọ́n wà ní Ìkòyí àti VI Lẹ́kọ̀ọ́ àwọn ni wọ́n ń sọ fún bẹ́ẹ̀ wípé kò sí láti ọ̀la títí di ọjọ́ Àìkú tó jẹ́ ọjọ́ Sunday eléyìí tó ń bọ̀ yẹn ní ọjọ́ kejìlọ́gbọ̀n ni wọ́n fi wà ní okùn birimubirimu nígbà tí wọ́n sọ̀rọ̀
won ni awon fe se leyi lati ri pe awon kudi kudi eleyi ti o nba idakureku ina electric yen ni ipile Eko ati ni agbegbe Eko ati VI ni awon fe mojuto nitori pe o nbo nbo awon ladede won ni ogbara ojo ko so pe won ni lewo onile ni okuku ni gba fun tori pe eyan ni laju lojo ni lajule ti ta wa ko si okuku birimu ohun ni awon ara Eko ati VI ni won wa blackout yen yo dudu ni fun ojo marun gbako begu ba nle ni ka mo roju ni nitori ko se ran aye na le ora buare o se ninu okukun birimu nilu London ninu molle kedere lo wa be na lo se nsise won ni omo ogun ise ya sugbon omo buare ise ya ohun na ni lati lu London lohun yen ti jade wa kashiku ohun lo so be eni so je alakoso fọrọ epo rabi lorilede yi iyen gbe kashiku lo fin da wo morilede Nigeria loju only se ari are Muhammadu Buhari won ko le ma si lorilede Nigeria nipa ti ara only sugbon won ma wa nbi nipa ti emi ati wi pe se lorilede London to wa yi omo ogun ise ya ni omo orilede Nigeria ise ya ohun ni Buhari se nilu London nu won le se ri bo se wa lohun pe na ni won se ise eleyi to ye ki won se gege bi ise won ni won ba bere lowo kashiku ngba ta wa koro yin ah o da o alakoso ki ba o wa lara baba se ri bayi ba o lara won se ah lo ba e mo kemi o se dokita oyinbo o se onisegun oyinbo pe sugbon n ta won mo ni bi pe ara baba ti se kini ara won ti se pe be ko se n wole be na si ni ewe jade ti baba si mu ton mu nunu ton mu fura ni ilu orilede London ti baba wa Buhari sise takuntakun nilu London kashuku lo so be won ni won si nbi nipa tara sugbon wa nbi nipa ti emi ẹyin tẹ ẹ bá ti jiyan gbé ní ìsinyìí ikú lè rí ẹsẹ yín èmi kọ o àwọn láti ìpínlẹ Benue ìhùn ni wọn ti sọ bẹẹ wọn ti mú òfin kan eléyìí tó jẹ pé ó ti àbádòfin yẹn ti wá di òfin tí wọn ti fi ọwọ sí báyìí tí wọn ti fọwọ lò ó láti rí i pé àwọn èèyàn tí wọn bá jẹ ajínigbé tí ọwọ bá ti gbà lẹsẹkẹsẹ ni wọn ò ti mú ọ lọ sí ilé ẹjọ láti dájọ ọkú fún wọn nítorí pé ìlú tí ò bá sófin wọn ní ẹsẹ wọn ní ò sí mbẹ kì í ṣe àwọn tí wọn bá jinigbé nìkan kódà àwọn tí wọn jẹ darandaran tí wọn wà nbẹ náà wọn ní òfin ti wá dè wọn báyìí wípé wọn ò gbọdọ dá ẹran ní gbogbo òlu káàkiri kó jẹ pé ṣe ni wọn mọ kó àwọn màálù wọn káàkiri wọn ní kò sí ohun tó jọ mọ máa dẹran káàkiri ó ti di ohun àfisẹyìn ti gba láré tó ń fi sọ torí pé òfin kan eléyìí tí ó fi òfin de àwọn tí wọn ń da ẹran káàkiri ní ìpínlẹ Benue òun náà ni gómìnà ìpínlẹ Benue yẹn Samuel Ortom tó ti fọwọ sí lánàá lánàá láti àná lọ bóyá ká pò pé láti àárọ̀ yìí báyìí ẹni tán bá mú kó ń dẹran káàkiri ẹwọn ọdún márùn-ún òun náà ni wọn sọ sí 5 years only yẹn gbọdọ wà lẹyìn ẹ báà ni yóò sì padà dé ṣùgbọn ẹni tó bá wá mú pé ṣe ló wá jiyàn gbé tàbí lọ fìyàn pamọ síbì kan ó wá sọ pé bóyá kẹmísíkèètì ni ìyẹn ìkúlè rè ẹsẹ tiẹ ìyẹn ní ìpínlẹ Benue. ọ̀dọ̀ èmi máa ó ṣe é ṣe kí n díje dupò lọ́dún 2018 gẹ́gẹ́ bíi. mo tẹ̀lé ẹ mo tẹ̀lé ẹ ìgbẹ́ kẹ́bà ìdí dáwọ́ ti lé bá aláwọ̀ ní dáwọ́ tóbi ìwọ tó o bá sọ pé ọrẹ rẹ ò lè jọba o ò lè dọrẹ ọba o bá ní ìyàwó rẹ ò lè di gómìnà o ló ti dọkọ gómìnà bọ́sẹ̀ wà ní mo ti wá lágbára jù yín lọ́wọ́ kò sí nǹkan kan yóò kàn fi mi ṣe commissioner for finance. Commissioner àjọbọ ti ìlú finance a péré láàrin àjọbọ gé. ọ̀yẹ́ náà ṣùgbọ́n kí wàá ṣe mí ní ndíje dupò Fáyọ̀ṣe ló ń sọ bẹ́ẹ̀ má sì jẹ́ kẹ́nu yóò máa dátọ́ mi ọ̀tọ́ mi ọkọ mi fẹ́ràn owó jù ú rí à gómìnà ayọ̀ Fáyọ̀ṣe ìpínlẹ̀ Èkìtì òun ló ń sọ lánàá òde yìí ó ní ẹ wò ó ó sì ṣe é ṣe kí n díje dupò járe lọ́dún 2018 oníṣẹ́ kú mọ̀ wípé nígbà tí mo kọ́kọ́ wá lọ́jọ́ kìíní àná tẹ́ ẹ gbọ̀n mi yọ bí jìgà ó ní ẹ kú mọ̀ pé mi ì parí sáà àti àkókò mi ń gbà náà
o wa ni sugbon lowo lowo ta wa e ta ba ni ka bere si ni tu ka tu sude sale koko mo si lanfani lati dije dupo lojuna ati le pari sa ati akoko mi eleyi te je ki nduro pari ke to ye shock lese mi nigba na ni wa so oni ka si ma wo na o wa ni se ri gbogbo awon iwe ipolongo ibo eleyi ti won ya ohun si te ri ka kiri igboro ekiti yi oni bo se ri na lo si se ri pe sugbon ka si ma wo na oni oro ki mi nikun agba sugbon mo ni ki ma ye so fun yen ne o si se se o ki ndije dupo sipo gomina lodo 2018 fayose ohun lo lohun yen laaro yi iroyin le yo dabe ni pe o bomi gbona si yen lokan ko ba okan mo tori pe iroyin to ba ni lokan je pupo pupo ni awon omode birin meta ti won je mole bi kan na oni won ti ri sinu odo kan iyen ni ipinle bawoshi kabiyesi olohun ojo bu won ni o leda awon omode birin yi awon meteta oni won ti ri ni nkan bi ago marun abo ni ojo aiku to koja oni awon omode birin ni won gbera pe awon fe lo sere iyen ni eba odo ko to ri pe awon meteta won ba ri sinu odo ohun Aisha Adimasa ohun to je omodun meje Aisha Abdul Mumin ti iyen je omodun marun ati Amina Abdul Mumin ti iyen na je omodun meta omodun meje omodun marun ati omodun meta awon meteta baba kan na iya kan na lo bi awon meteta won ni awon fe lo sere iyen ni eba odo eleyi to wa ni ibikan ni ipinle Bauchi ko to di pe awon meteta ni won ba ri sibe ko lo won ba ko sanu wa ni e je ka mo ba awon mo wa soro ko gbodo don ebi ti o ba ye ka awon mo sere si ko mo sere si ati mo ati mi gbogbo jamba laye yi e je mo so awon mo wa ko lo won ba gbogbo tutu si awon mo lebi gbogbo si mo lokan odo mo yan ninu awa lopa ipinle Eko na se ti arakanrin kan iyan onisegun eleyi to fi to gba milionu 4 lowo awako to ni ohun o ba se ogo re yo buyo ogo re yo so lodogo e mole yo si dolowo dolara nilu ndo ba ni wa 4 million naira milionu 4 pere ni ko lo ore mu wa ni ti bi na ba sa kijo kijo lo ba wa milionu 4 o ba ko le lo ba di wi pe ogo ka ga ko go buyo se lo go tun horo ogo su go ji ogo su ogo horo si ni o o ba ji ko ji o ohun le oni ti bi ba pari wo a je bo ologo mi o buyo ni ba fun eni million o da ko de se ba ba gbogbo ba la o to si nbe lohun gbogbo ti e na buyo to wa o se rawo eyan ti bo wa lopa ti te onisegun na ba o se tin wo pako pako bi malu no ba teri si on ba gba ni o si ti ba ko gbogbo e ti buyo dereba ogosun mi o yo buyo ogosun ko buyo jamba ta ati jamba ra mmm ra o na la ma bi sile kun yaya wa ma ya ya adupe po lohun gba won ta jo pe ti pa se lolufe wa te ba wa fe je se adupe ani ki ade yin na ri aya dada lord yen ko lo so wi pe tutu bayi la ba ni le oluwe a ma tu wa lorin ana ma se mi ni mmm mugun bo wa ma lo e je ka ma lo e je ma lo le laaro yi titi ola ta tu pare alabi ade oluwo ri anike ire o